Dangote lòun tún fẹ́ kọ́ iléeṣẹ́ ńlá sí Olókòlà l'Ondo. Ní báyìí, bí kò bá sí àyípadà nínú ọ̀rọ̀ gbajúgbajà oníṣòwò àgbáyé ni Alhaji Aliko Dangote, kò ní pẹ́ bẹ́ẹ̀ ni kò ní jìnnà tí ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ondo yóò fi gbàlejò àwọn iléeṣẹ́ ńláńlá tí yóò gbalẹ̀ rẹpẹtẹ, èyí tí ọkùnrin náà lòun ti pinnu láti kọ́ sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ méjèèjì. Ọ̀rọ̀ yìí jẹ jáde nínú ìjíròrò kan tó wáyé lásìkò àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún èyí tí Dangote ṣe sí gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba Dàpọ̀ Abíọ́dún lọ́fíìsì rẹ̀ tó wà lókè mọ́sàn nílùú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025 yìí. Kókó àbẹ̀wò Dangote tó jẹ́ ọ̀gá pátápátá fún iléeṣẹ́ Dangote, ìyẹn Dangote Group, ní láti dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn fún àtìlẹ́yìn rẹ̀ lórí àwọn iléeṣẹ́ tó dá sílẹ̀ nípìnlẹ̀ náà. Dangote ní ìjọba tó wà nípò ṣáájú ti Dàpọ̀, ìyẹn ìṣàkóso sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, fojú òun rí màbo. Ó ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lọ wó iléeṣẹ́ sìmẹ́ǹtì tuntun kan tí òun kọ́ sí agbègbè Ìtorí níjọba ìbílẹ̀ Ewékòró lásìkò ọ̀hún dànù. Àmọ́ ní báyìí òun dúpẹ́ pé gómìnà Abíọ́dún fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun, iṣẹ́ sì ti ń lọ ní rẹbutu lágbègbè náà báyìí. Ó fi kún un pé nígbà tí iléeṣẹ́ sìmẹ́ǹtì náà bá bẹ̀rẹ̀ iṣẹ́, ó kéré tán lọ́dún kan àròpọ̀ sìmẹ́ǹtì mílíọ̀nù 18 tọ́ọ̀nù ni yóò máa pèsè nípìnlẹ̀ Ògùn nìkan. Lẹ́yìn èyí ni Dangote tún mẹ́nubà pé bóun ṣe ṣiṣẹ́ lórí ti iléeṣẹ́ sìmẹ́ǹtì tuntun yìí, bẹ́ẹ̀ ni ìdásílẹ̀ àrágbá yamuyamu èbúté táwọn ọkọ̀ ojú omi yóò ti máa gbéra tàbí fàbọ̀ sí yóò bẹ̀rẹ̀ ní agbègbè Olókòlà tí wọ́n ń pè ní Olókòlà Free Trade Zones tẹ́lẹ̀ rí, láìpẹ́ jọjọ gẹ́gẹ́ bó ṣe ń gbà á lérò. Agbègbè yìí wà lẹ́nu ààlà ìpínlẹ̀ Ògùn àti Ondo níjọba ìbílẹ̀ Waterside àti Ìgbọ́kọ̀dá. Ó ní èbúté ńlá náà tóun fẹ́ kọ́ yìí ni yóò jẹ́ èyí tó gbòòrò jùlọ tí yóò sì fa kìkì jùlọ nílẹ̀ Áfíríkà tóun bá kọ́ ọ tán. Lásìkò tó ń fèsì fún àlejò rẹ̀, gómìnà ọmọọba Dàpọ̀ Abíọ́dún sọ pé inú òun dùn gidigidi sí àwọn ìgbésẹ̀ tí Dangote pinnu láti gbé wọ̀nyí. Ó ní ìdásílẹ̀ iléeṣẹ́ náà yóò túbọ̀ mú kí ètò ọrọ̀ ajé rú gọ́gọ́ sí i. Bẹ́ẹ̀ ló fi kún un pé ìjọba òun ti ṣetán láti ṣe àtìlẹ́yìn tó gbámúṣé fún Dangote lórí ọ̀rọ̀ ilẹ̀, òfin àti ìpèsè nǹkan amáyédẹrùn tí yóò mú kí ìdásílẹ̀ iléeṣẹ́ náà túbọ̀ yára kánkán, nítorí òun nígbàgbọ́ pé oore ńlá ni yóò jẹ́ fún ìpínlẹ̀ Ògùn àtàwọn olùgbé rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.